kojú bọlé délẹ̀ yẹ wá gbọ́. Iléeṣẹ́ kan nírẹ̀ nípẹ̀ yẹn mọ̀ bọ̀ wádùá wa. Fatis wax ní iléeṣẹ́ òun kúkú jẹ́. Àǹkárá ni wọ́n tà níbẹ̀ o. Kò sírò àǹkárá tẹ̀ wá débẹ̀ tẹ́ ní rí. Wọ́n ta kékeré wọ́n ta ńlá. Owó wa ọ̀gá ni lára rárá o. Àwọn òṣìṣẹ́ wọn bẹ̀ẹ̀bẹ̀ wọn dá yín lóhùn gẹ́gẹ́ bí ọmọlúwàbí. Àwọn pẹ̀yìn ìyálẹ́jẹ́ ìyálọ́jà. Àpẹ̀yìn olókoòwò ńláńlá àtọlókoòwò kéékèèké. Iléeṣẹ́ Fatis wax ń pè yín wọ́n ní ẹ wá bọ̀ wá kẹ́ ẹ wá bá wọn dòwò pọ̀ ń bẹ̀ ọjà rẹ̀. Kájọjọ yálé gbogbo wa. Ẹ̀yin lọ́ba lọ́ba ẹ̀yin níjòyè níjòyè. Gbogbo ayẹyẹ tẹ́ ẹ bá fẹ́ ṣe. Ẹ máa bọ̀ wá iléeṣẹ́ Fatis wax lóṣòdì. Ẹ̀ka iléeṣẹ́ wọn ń bẹ lóṣòdì. 433 Agége mọ́tò ròdù lóṣòdì. Olú iléeṣẹ́ wọn ń bẹ ní nọ́mbà 22 Banjoko Street lóṣòdì. Wọ́n tún kalẹ̀ sí Gbági nílẹ̀ Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ Ajóró sùn. Ẹ̀túyáyá mọ̀ bọ̀ wá sí iléeṣẹ́ Fatis wax lóṣòdì ọjàre. Àwọn nìkan ní gbajúmọ̀ gbajúgbajà aláṣọ àǹkárá tó lè tàǹkárá tí èèpo tí èèṣà jákèjádò gbogbo